tọ́ mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò àgbáláyé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Akọ́láwọlé Olúwaṣẹ́gun Igwe Ẹkùn ọkọ̀ rédíò. Ẹ kú àmójúbà mi sórí ètò fún tòní. Èmi a máa sọ wípé iná jíjó báyìí ní mú ni mọ gbó ẹkẹ́, àròrọ̀dá òjò ní mú ni mọ gbó ẹ̀kan. Láìsí iná jíjó, láìsójò rírọ̀, ẹ gbọ́ kí ni ìrankú baba ńlá bàbá mi fẹ́ fi ẹkẹ́hùn ẹ̀kan sí. Ẹ mọ̀ kú àmójúbà mi o. Lórí ètò wa ni, lórí ètò ìtàn Yorùbá, ètò ìṣẹ̀ǹdálẹ̀ bí gbogbo àwọn baba wa ṣe lo ìgbà, bí wọ́n ṣe lo ìṣẹ̀mí wọn. Ẹ rí ohun tí ó gbé àwọn tàná ṣubú àti ohun tó gbé àwọn tàná dìde. Èmi a máa sọ wípé nínú ìtàn yìí lẹ́ẹ̀ ti rí ohun tí ń kún ọjà àti tó ń tú ọjà. Lórí ètò yìí náà lẹ́ẹ̀ ti rí ibi tí ọ̀kánjúwà bá àwọn kan dé àti ibi tí ìtẹ́lọ́rùn bá àwọn kan dé. Ẹ mọ akọni nínú akọni àti àwọn èèyàn nínú èèyàn. Nínú ìtàn yìí náà lẹ́ẹ̀ ti mọ ipa tí baba ńlá ẹnìkọ̀ọ̀kan tó kó fún orírun rẹ̀ àti fún ilẹ̀ Yorùbá ní àpapọ̀. Jẹ́ ká jókòó sórí òwùlé, ká gbọ́ dúndún onílé, ẹ jẹ́ ká ti ọ̀pá bọ́ọ̀lù ká gbọ́ dúndún kan gángan. Ẹ jẹ́ kí a kọjá lọ sí ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn, ìlú Olúyọ̀lé, ìlú ológun, ìlú Ìbíkúnlé. Ibẹ̀ ni mo fẹ́ lọ lónìí, ni mo fẹ́ gbé ìtàn mi gbà. Tí a bá ń dárúkọ àwọn akọni nínú akọni, àwọn èèyàn nínú èèyàn, àwọn jagunjagun tí wọ́n ti làmìlaka fún ètò ìṣẹ̀ǹdálẹ̀ ilẹ̀ Ìbàdàn fún tòní, a lè yọwọ́ akọni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, a lè yọwọ́ rẹ̀ kúrò. Tí a bá dárúkọ akọni yìí, a lè yọwọ́ dídásílẹ̀ ìlú Abẹ́òkúta, a lè yọwọ́ rẹ̀ kúrò. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ìlú kékeré tí wọ́n bẹ̀rẹ̀ sí di ìlú ńlá àti àwọn ìlú ńlá tí wọ́n bẹ̀rẹ̀ sí di ìletò. Tàwa ni akọni ènìyàn tí mo fẹ́ dárúkọ rẹ̀ lórí ètò fún tòní. Ẹ̀yin ti lè gbọ́ rí tàbí ẹ ti lè má gbọ́ rí. Akọni tí mo fẹ́ dárúkọ rẹ̀ yìí tó dá jìnnìjìnnì bolẹ̀ nígbà ayé rẹ̀, nígbà sáà rẹ̀, orúkọ rẹ̀ náà là ń pè ní akọni Eléèpo. Eléèpo òun ni orúkọ rẹ̀. Òun náà ni a fẹ́ sọ ìtàn rẹ̀ lónìí. Bó ni Eléèpo ṣe lo ìgbà, bó ló ṣe lo ìṣẹ̀mí ayé rẹ̀. Tí ẹ bá farabalẹ̀, tẹ́ ẹ bá gbọ́ ìtàn Eléèpo, ẹ̀kọ́ púpọ̀ òun ló wà ní ara ìtàn Eléèpo tí a lè rí kọ́. Ẹ̀kọ́ púpọ̀ òun ló rọ̀ mọ́, tó já sí wípé ẹni tí ò bá gbọ́ ìtàn Eléèpo bí ìgbà tí èèyàn fi ìgùnwọ̀ sọ̀gànná ni o. Nítorí wípé ìtàn Eléèpo akọni akíkanjú, ọkùnrin lójú ogun, ìtàn ńlá ni o. Èmi máa ń sọ wípé ìtàn wúwo júrin lọ àti wípé ìtàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí ì gbọ́ nǹkan kan, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Ẹ kú ilé lẹ́ẹ̀kan sí o. Ní ìgbà ayé Aláàfin Abíọ́dún Adégòólú, nígbà ayé Aláàfin Abíọ́dún Adégòólú, ìlú rójú, ìlú ráàyè, aboyún bí wẹ́rẹ́, àgántọwọ́ àlàbòsùn, olóko ń loko, olódò ń lodò, kò sí èèlọ́tún, kò sí èèlósì, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ń lọ dáadáa bó ṣe yẹ kó lọ. Ẹ má jẹ́ ká gbàgbé, ní ayé Abíọ́dún Adégòólú yìí, nígbà tí ó ti ṣẹ́gun Basọ̀run Gáà ní òde Ọ̀yọ́, tí àlàáfíà bẹ̀rẹ̀ sí í jọba, àṣẹ rẹ̀, àṣẹ Abíọ́dún Adégòólú, ó wọ ìlú Burkina Faso
àṣẹ rẹ̀ ó wọ ìlú Benin Republic, àṣẹ rẹ̀ ó wọ̀lú Àgànyìn, àṣẹ rẹ̀ ó wọ̀lú Àsàtì, àṣẹ rẹ̀ ó wọ Ghana. Ní tí ó bá pàṣẹ rẹ̀ ní ààfin ní òde Ọ̀yọ́, àṣẹ rẹ̀ kọjá lọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin ó mọ̀ wò wípé àwọn orílẹ̀-èdè kan wọn là ń dárúkọ yìí níjọ́ tí ń bá sọ̀rọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ bí ayé ṣe rí nígbà náà àti bí àwọn baba wa ṣe lo ìgbà, kẹ́ lè mọ̀ wípé ọlá ń bẹ. Àwọn baba wa wọ́n ti lo ọlá sẹ́yìn, wọ́n ti lo ọlá. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé àṣẹ tí Ọ̀nìrìṣà tàbí ká sọ wípé àṣẹ tí Olúfẹ́ bá pa òun ní ń dé ilẹ̀ Egypt nígbà náà lọ́hùn-ún, ṣùgbọ́n odidi ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ń bọ̀ nígbà tí ń bá sọ ọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń pàṣẹ ní orílẹ̀ ayé nígbà náà lọ́hùn-ún. Ọjọ́ ń bọ̀. Aláàfin Abíọ́dún Adégolú ló wá gbọ́ wípé wọ́n máa ń ta ẹ̀yà Yorùbá Ọ̀yọ́ ní orílẹ̀ Apòmù. Wọ́n ń ta ẹ̀yà Yorùbá Ọ̀yọ́ lórílẹ̀ Apòmù torí ọjà ńlá, ọjà ìṣẹ̀ǹbáyé òun ni ọjà Apòmù. Nígbà náà wọ́n gbé kalẹ̀ fún orílẹ̀ tàbí ká sọ wípé orílẹ̀-èdè. Kí ni wọ́n ń pè ní orílẹ̀-èdè? Orílẹ̀-èdè Ẹ̀gbá ní tiẹ̀, Ìjẹ̀bú ní tiẹ̀, Ìgbómìnà ní tiẹ̀, Àkókó ní tiẹ̀, Àdó ní tiẹ̀, Àwórì ní tiẹ̀. Wọ́n ò ní ọba aládé tiwọn. Wọ́n wà ní ìlú bíi 20, 30, 50 tó já sí wípé èdè kan náà ni wọ́n jọ máa sọ. Tí wọ́n ń pè ní orílẹ̀-èdè nu tàbí orílẹ̀ ní tààràtààrà. Ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n á fẹnu kò láti dá ọjà Apòmù kalẹ̀ kí gbogbo àwọn orílẹ̀ kí wọ́n lè máa bára wọn ṣòwò, kí wọ́n lè máa bára wọn nájà tajà ṣe ní ọjà Apòmù. Ọjà Apòmù kì í ṣe ọjà kékeré o, ọjà ńlá ni. Ọjà Apòmù yìí ni wọ́n wá gbọ́ wípé wọ́n ń ta Yorùbá Ọ̀yọ́ nínú ọjà. Aláàfin Abíọ́dún Adégolú ní èmi tí mo ṣẹ́gun odidi Basọ̀run Gáà lẹ́wàá máa ta Yorùbá Ọ̀yọ́ ní ọjà Apòmù. Ó dá o. Owó agbé oníṣẹ́ dìde. Oníṣẹ́ wá lọ bá ọba Olówu Akínjọbí, òun ni ọba Olówu ìgbà náà. Olówu, mo kí ọ o. Èmi Aláàfin Abíọ́dún Adégolú ni mo gbé níṣẹ́ dìde o. Ó yá, gbéra báyìí. Mo gbọ́ wípé wọ́n ń ta Yorùbá Ọ̀yọ́ lẹ́rú ní ọjà Apòmù. Ó yá, dìde kó bá dáàbòbò. Wọn ò gbọ́dọ̀ ta Yorùbá Ọ̀yọ́ ní ẹrú mọ́ o. Ọba Adégún, ẹ má bínú, ọba Olówu Akínjọbí ó tamara, ó dìde, ó kó àwọn ẹ̀ṣọ́, àwọn ọmọ ogun, ó kó wọn sí ẹnu ìloro ilẹ̀ Ìjẹ̀bú àti gbogbo ibi tí wọ́n lè máa ta Yorùbá Ọ̀yọ́ sí, ó kó wọn síbẹ̀. Àwọn Ìjẹ̀bú wọ́n tọwọ́ ọmọ wọn bọ́ṣọ́, wọn ò ṣòwò ẹrú mọ́. Gbogbo àwọn orílẹ̀ tó kù, àwọn náà ò ṣòwò ẹrú mọ́. Ìlú tùbà, ìlú tùṣẹ, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ. Nígbà tí Aláàfin Abíọ́dún Adégolú tó rèwàlẹ̀ àṣà tí baba wàjà, àlàáfíà tí ó bá Aláàfin Abíọ́dún Adégolú tó bá jọba nígbà ayé rẹ̀, kété tí Aláàfin Abíọ́dún Adégolú wàjà, àlàáfíà rẹ̀ náà bá wàjà o. Àlàáfíà náà lọ. Gbogbo ìlú tó tòrò,
gbogbo nǹkan tó túbà tó tùṣẹ nígbà ayé Aláàfin Abíọ́dún Adégoolú gbogbo ẹ̀ ló bá wàlẹ̀ àṣà. Ìlú bá bẹ̀rẹ̀ sí ń dojúrú, ó ń di rúdurùdu. Aláàfin Àólẹ̀ jẹ lẹ́yìn rẹ̀. Aláàfin Àólẹ̀ náà ń wàjà. Agbára àti ìṣàkóso bọ́ sí ọwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin nígbà náà, tóun náà bẹ̀rẹ̀ sí ń kó àwọn ẹrú jọ, tí bẹ̀rẹ̀ sí ń gba ilẹ̀ káàkiri ní èrò tiẹ̀ pé òun fẹ́ sọ Ìlọrin di ìlú ńlá, ìlú ológo, ìlú olókìkí tí kò ní sí irú rẹ̀ ní orílẹ̀-èdè ayé ní gbogbo ìgbà náà. Ṣùgbọ́n ẹrú tí baba fowó rà òun ló padà pa baba. Ìtàn Àfọ̀njá, ìtàn Àfọ̀njá, a ti sọ ìtàn Àfọ̀njá nínú ètò mi náà lẹ ti gbọ́ bí Àfọ̀njá ṣe wúre wàlẹ̀ àṣà àti bó ṣe lu ìṣẹ̀mí ẹ̀. Nígbà tí Àfọ̀njá lọ, ìṣàkóso bọ́ sọ́wọ́ ọmọ Álímì tí à ń pè ní Ṣéhù Abdulsalam ní Ìlọrin nígbà náà, tí òun náà sì ń lògbà, tí bẹ̀rẹ̀ sí ń kó ẹrú, tí bẹ̀rẹ̀ sí ń kó gbogbo ìletò àti àwọn ìlú lóríṣiríṣi tí ń kó káàkiri. Kò pẹ́ kò jìnnà, wọ́n bá bẹ̀rẹ̀ sí òwò tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ tí Abíọ́dún Adégoolú ti pàṣẹ wípé kí wọ́n má ṣe mọ́, òwò ẹrú, wọ́n bẹ̀rẹ̀ sí ń tà á padà ní ọjà Pòmù kan náà. Kò wá sí alágbára ní ilẹ̀ Yorùbá lákòókò ìgbà náà ju alágbára méjì lọ. Ta ni alágbára àkọ́kọ́? Alágbára àkọ́kọ́ òun ni ọba Adégún, ọba Ìníkòyí. Alágbára ìkejì òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù, baálẹ̀ Ògbómọ̀ṣọ́. Baálẹ̀ Ògbómọ̀ṣọ́ òun ni o, kì í sọba Ògbómọ̀ṣọ́ o. Baálẹ̀ ni wọ́n máa ń jẹ síbẹ̀. Gbogbo ibi tí wọ́n bá ti ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ìjọba ń bẹ̀ nígbà náà, nígbà láílá, baálẹ̀ ni wọ́n ń jẹ ń bẹ̀. Àkànní Alébíoṣù Tóyèjẹ tó sì jẹ baálẹ̀ Ògbómọ̀ṣọ́ tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní ọ̀tún Àfọ̀njá nígbà ayé ẹ̀. Ṣùgbọ́n àwọn àgbà sọ wípé àlàáfíà tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́ ju ti Ìkòyí lọ. Àmọ́ nígbà tí tí mo tọpinpin rẹ̀, tí mo sì ṣe ìwádìí jinlẹ̀ dáadáa, mo rí wípé bákan náà làlàáfíà wọn rí. Bí ti Ìkòyí gan ò bá tún ju ti Ògbómọ̀ṣọ́, torí wípé ọba aládé ni wọ́n ń jẹ ní Ìkòyí, baálẹ̀ ni wọ́n ń jẹ ní Ògbómọ̀ṣọ́ nígbà náà. Ṣùgbọ́n àwọn méjèèjì ọ̀rẹ́ Ìlọrin ni wọ́n nígbà ayé Àfọ̀njá. Àmọ́ kò sí bó ṣe lè wù kó rí, Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé ní ń fi wọ́n joyè nígbà náà. Àwọn méjèèjì akọni alágbára ni wọ́n ní tààràtàrà. Àwọn náà bá dìde pétọ̀, wọ́n ránṣẹ́ lọ sí Òwu pétọ̀, Olówu dìde o. Nígbà ayé Abíọ́dún Adégoolú, wọ́n gbóníṣẹ́ dìde wípé ẹ dáàbò bo Yorùbá Ọ̀yọ́ ní ọjà Pòmù o, kí wọ́n má bàa ta Yorùbá Ọ̀yọ́ lẹ́rú mọ́ o. Àmọ́ wọ́n tún bẹ̀rẹ̀ sí ta Yorùbá Ọ̀yọ́ ní ẹrú lọ́jà Pòmù o. Olówu ṣe bí ọṣẹ máa ń ṣe o, dìde o, bá a dáàbò bo Yorùbá Ọ̀yọ́ o. Ibi ọ̀rọ̀ ti wá dé rèé. Nígbà ayé Abíọ́dún Adégoolú, Aláàfin Abíọ́dún Adégoolú, Olówu Akínjọbí ó pàṣẹ pé kí wọ́n máa dáàbò bo Yorùbá Ọ̀yọ́, kí wọ́n má bàa tà wọ́n lẹ́rú mọ́.
ṣùgbọ́n nígbà tí Adégún àti Tóyè jẹ Àkànní Alébíoṣù tó ń pàṣẹ tó yẹ kó padà kó náà tún dáàbò bò wọ́n, ogun ńlá ló gbé dìde pé kí ló dé, wàhálà yín ṣe ti pọ̀jù, sẹ́yìn nìkan ni. Ó gbé ogun wọ ìlú Apòmù, ó sì fi ogun tú ìlú Apòmù. Kò wá dúró ní Apòmù, ó tú ìlú Ìrán, ó tú Ìṣẹ́yìn Odò, ó tú Ìràwọ̀, ó tú Gbọ̀ngán, ó tú Ìkirè. Ibi ọ̀rọ̀ tá à ń wí ti délẹ̀ rí. Gbogbo àwọn orílẹ̀ tá a dárúkọ yìí, kò sí ọba ńlá méjì fún wọn nígbà náà tó kọjá Ọ̀ọ̀nìrìṣà ti Ilé Ifẹ̀. Nígbà tí gbogbo wọn gbéra, wọn mórí lọ Ilé Ifẹ̀, tó bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Akínmóyèrò, ẹ gbà wá o. Akínmóyèrò òun ni ọba ńlá Ọ̀ọ̀nìrìṣà Ilé Ifẹ̀ nígbà náà. Àwọn àgbà kan sọ wípé Gbáǹláre ni, kì í ṣe Gbáǹláre o, ìwádìí ìjìnlẹ̀ ni. Akínmóyèrò òun ni ọba Ilé Ifẹ̀ nígbà náà. Tọ́ nígbà tí wọ́n kẹ́jọ́ tí wọ́n rò pé tọ́ ohun tí Olówu Akínjọbí ohun tó ṣe fáwọn rèé o, ẹ gbà wá o. Ohun tó fi lè tú Gbọ̀ngán, mélòó ló kù kó délé Ifẹ̀? Ifẹ̀ ló kù o. Olúfẹ̀ wá wò títí, onítọ̀ wá ránṣẹ́ pé àwọn àgbààgbà lóòtú Ifẹ̀, wọ́n wá pé síbi tí wọ́n mọ̀ pé sí ní òtú Ifẹ̀ nígbà náà lọ́hùn. Pé tọ́ tí a bá ń wo Olówu Akínjọbí bí ṣe ń ṣe yìí, ó mọ̀ já sí wípé Ifẹ̀ òòyè lágbo ní ń bọ̀ o, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o. Wọ́n wá ránṣẹ́ pé olórí ogun wọn nígbà náà, kí ló olórí ológun wọn? Òun là ń pè ní Ṣìngúsìn. Ṣìngúsìn, ó yá dìde o, ogun tó lọ o. Òwu ti ránṣẹ́ pé wá o, dandan náà ni ká jẹ́ Òwu. Ó ti pé ṣoṣo, ó sì di dandan kó rí ṣoṣo. Ṣìngúsìn fún Ọọ̀ni Akínmóyèrò lésì wípé bàbá kábíyèsí kádé ó pẹ́ lórí, kò sí ibi tẹ́ ẹ lè rán mi lọ tí ì ní lọ. Ẹ mọ́ jágbá Òwu, ẹ̀wà láìsè, ìgbà mélòó láì kó Òwu tá a kó wọn wá sí orílẹ̀ Ifẹ̀. Ó délé, ó pe àwọn tí wọ́n jọ mọwọ́ ara wọn, ó pè wọ́n wípé tọ́ ogun Olúfẹ̀ ti dé o, dandan sì ni ká jà á. Àwọn tí Ṣìngúsìn pè, ó pe Ọ̀kánsà, ó pe Gbogbooolú, Pọ́sìn, Àlọdéloko, ó pe àwọn yìí, ó ní ẹ jẹ́ ká lọ sí ojú ogun. Àwọn náà múra, wọ́n ta mọ́ra, wọ́n ní ó yá, ogun ni. Nígbà tí wọ́n lọ sí ojú ogun, wọ́n dé ìlú kan, wọ́n kọ́ dúró. Ìlú tí wọ́n kọ́ dúró, orílẹ̀ oko Olúpọ̀nà òun ni, ṣùgbọ́n ibẹ̀ là ń pè ní Dárìn Agbọ́n. Dárìn Agbọ́n òun ni à ń pè bẹ̀. Orílẹ̀ Olúpọ̀nà òun ni. Èyí tí àwọn kan sọ ní nínú ìtàn táwọn kan sọ ní Ìlá, tí wọ́n ní àwọn agbéná kan ọmọ Olúpọ̀nà ni wọ́n, Olúpọ̀nà ni wọ́n ń jẹ. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Olúpọ̀nà àtàgbéná wọn ò jọra wọn rárá, wọn ò jọra wọn o. Orílẹ̀ Olúpọ̀nà òun ni wọ́n kọ́kọ́ gbógun tì. Tẹ́ ẹ ná kọ́kọ́ gbógun dúró sí, tí ẹ bá fẹ́ mọ ibi tí orílẹ̀ Olúpọ̀nà wà, tí ẹ bá ti dé Ìwó Olódò Ọba, níbi tí bàbá mi Àkànbí Rasheed
tèlú wa kábíyèsí aláṣẹ lórí òrìṣà, ṣùgbọ́n èmi máa sọ wípé aláṣẹ ìkejì òrìṣà ni o, kì í ṣe lórí òrìṣà o. Ọjọ́ ń bọ̀ nígbà tí ń bá sọ ìtàn bó ni òrìṣà ṣe jẹ́, bó lè ṣe wá jáláṣẹ lórí òrìṣà. Ǹjẹ́ ènìyàn lè bí ọmọ kí ọmọ máa sọ wípé òun láṣẹ lórí bàbá òun? Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Aláṣẹ èkejì òrìṣà ni, kì í ṣaláṣẹ lórí òrìṣà tí bàbá mi tí wọ́n ń pera wọn. Bí a bá ti dé ilẹ̀ Ìwó, kò jìnnà sí Olúpọ̀nà mọ́. Tá a bá gun ọ̀kadà bíi wákàtí kan tàbí ó lè má tó bẹ́ẹ̀, òun lọ̀kadà ó fi gbé wa rìn dé ilẹ̀ Olúpọ̀nà. Ibẹ̀ ni wọ́n tẹ̀dó sí, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà wọ́n tún gbé ogun wọn kúrò ńbẹ̀, wọ́n tún lọ sí Ṣefínrín. Ṣefínrín yìí, ibẹ̀ ni odò Ọ̀ṣun àti odò Ọbà ni wọ́n ti jọ pàdé. Òdì kejì rẹ̀ òun ni Ògúndìgbàró wà. Ògúndìgbàró ibẹ̀ ló wà. Ìwádìí ìjìnlẹ̀ ni o, ìwádìí ìjìnlẹ̀ ni. Ibẹ̀ ni wọ́n wá wà tí Àmì ti sọ Olówu Akínjọbí pé Ifẹ̀ sí ogun sí àwọn. Olówu Akínjọbí ní Ifẹ̀ sígun sí Òwu. Ṣé Ifẹ̀ lè sí ogun, ó lè sí ogun sí Òwu láì sí Ọ̀yọ́? Ọ̀yọ́ nìkan ló lè sí ogun sí Òwu. Mélòó wá lára Ifẹ̀ tó sí ogun sí Òwu? Ó dá o. Gbogbo ẹ̀yin jagunjagun Òwu, gbogbo ẹ̀yin orílẹ̀ Òwu, Òwu tá à ń sọ nígbà náà, Òwu ìpọ́nlé ni o, tí wọ́n ń pè ní orílẹ̀ Òwu lónìí. Òwu ìpọ́nlé ni. Ó yẹ dìde o, ogun tó lọ o. Ẹ jẹ́ ká lọ fi yé Ifẹ̀ wípé Òwu la kọ́kọ́ dá o. Òwu la kọ́kọ́ dá. Bẹ́ẹ̀ ni wọ́n mójú rílé ọ̀nà ogun. Sí ogun tí ó bá ń bọ̀ tá a fẹ́ jẹ́ kó ká wa mọ́lé, ọ̀nà la ti ń kó. Bẹ́ẹ̀ ni wọ́n lọ o. Wọ́n kojú ogun Ifẹ̀ ní agbègbè odò Ọbà tí ẹ̀ ń pè ní Àṣejìrẹ́ lónìí. Ibẹ̀ ni wọ́n ti kojú ogun. Ogun ìwádìí ìjìnlẹ̀ jẹ́ kó yé wa wípé ogun tí Ifẹ̀ kó wá ní ìgbà náà lọ́hùn-ún, ọmọ ogun tó kó lẹ́yìn, ọmọ ogun 5,000 5,000 soldiers ló kó dání wá sí ojú ogun. Ṣùgbọ́n pẹ̀lú ìgbìyànjú Ifẹ̀ láti kó Òwu, ọjà padà jẹ wọ́n. Òwu fọjà jẹ wọ́n o. Òwu fọjà jẹ wọ́n. Agbára òun la fi lè rí 200 èèyàn tí ó mórí bọ́ nínú ogun Òwu. Ọlọ́run ní já rógun nílẹ̀ yìí mọ́. Ogun burú, ogun burú o. Ogun burú, Ọlọ́run ní já rógun mọ́ o. Nínú ènìyàn 5,000, àgbààgbà la fi rí ènìyàn 200 tó mórí bọ́. Ìtìjú wá mú Ṣìngúsìn, kò lè padà sí Ifẹ̀ nítorí wípé ó ti lérí, ó ti léka wípé ẹ máa dágbà Òwu, ẹ̀wà láèsè, ìgbà mélòó la fi kó Òwu? Màá ra wọ́n lókùn, màá ra wọ́n wá sí orílẹ̀ Ifẹ̀ ni. Ṣé èmi tí mo ti wá lérí léka ká tún wá gbọ́ wípé nínú ọmọ ogun 5,000 soldiers, 5,000 tó bá mi lójú ogun, agbára là á fi rí 200. Èyí jẹ́ kí ó sí òjòjú ọkàn láti lọ padà sí Ilé Ifẹ̀. Ọba Olúwo Àyìnlá Lámúye, Muhammadu Àyìnlá Lámúye ní tààràtààrà orúkọ tí ń jẹ́nu. Ó wá ránṣẹ́ pè wọ́n ní ojú ogun wípé tọ̀, Ṣìngúsìn, ìtìjú ò jẹ́ kó lọ padà lọ bá bàbá mi láti fún wọn ní ààbọ̀ bí ọ̀ṣẹ̀bógun dé. Ó dá o, tó bá wá rí bẹ́ẹ̀, ẹ máa bọ̀ wá sí ọ̀dọ̀ mi kí n túlẹ̀ fún yín o. Nígbà náà, Òwu ò gbọ́dọ̀ gbọ́ wípé Olúwo ṣe àtìlẹ́yìn fún ogun Ifẹ̀. Nígbà náà,
ṣùgbọ́n tá a gbọ́ ni wípé Olúwo gan nígbà náà ń jowú Òwu ṣùgbọ́n ohun tó fi rọrùn fún Olúwo nígbà náà láti gba àwọn ogun Ifẹ̀ láàyè ni wípé kí a bá gbàgbé tàbí tá a bá rántí tá a bá tẹ̀lé ìtàn orílẹ̀ Ọ̀yọ́ ni Ìwó wà ṣùgbọ́n ẹni tó tẹ Ìwó dó ọmọ Ilé Ifẹ̀ ni. Ìtàn ìlú Ìwó ń bọ̀ ní tààràtààrà ìtàn ìlú Ìwó ń bọ̀ o ìtàn ìlú Ìwó ń bọ̀ àti bí ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ẹ̀sìn ìsìláàmù tó gbé wọ ìlú Ìwó ó ń bọ̀. Ó lè ṣe ọjọ́ kan náà ni àáyànnàna rẹ̀ lórí ètò tá a kò pọ̀ ó ń bọ̀. Nígbà tí wọ́n wá dé ọ̀dọ̀ Muhammadu Àyìnlá Lámúyè, Muhammadu Àyìnlá Lámúyè ló wá kí wọn, ó ṣe wọ́n pẹ̀lẹ́, ó wá ìtìjú ò lè jẹ́ kẹ́ ẹ padà òun dá o, ẹ lọ bá ń tulẹ̀ fún wọn ní Adúnbíẹyẹ. Adúnbíẹyẹ ni wọ́n wà fún odidi ọdún 5 gbáko tí wọn ò fi lè padà sí Ilé Ifẹ̀.